ojú mẹ́sàn-án ọ̀pọ̀ mi sáà ìnìbàjẹ́ o tí mo gbà gbé màmá ọmọ ọ̀rọ̀ pọ̀ nìkan ló wà ní àkàrà lẹ́yìn rẹ̀ yóò kú. ilé ò ṣe pààrọ̀ bẹ́ẹ̀ lọ́mọ ò ṣe pààrọ̀ ọ̀gá rẹ̀ o. ọmọ tó ní ìgbàlá ọmọ tó ní ṣọ́tọ́jú mọ́mọ́. ó yá ké ọ̀rẹ́ ẹ̀yẹ adé ẹ̀yẹ adé alùmọ́dì ìṣẹ̀lẹ̀ wọ̀nyí o. mo fẹ́ sáré dé eré Akínyẹlé yẹn ni. Akínyẹlé estate side yẹn àbí. ibẹ̀ ni. ok kakujọ lọ. ẹ ṣe gan-an ẹ ṣe wọn. ó máa ń ṣe mí bákan tí bá fi arẹwà bíi tiyín tó dúró sínú òrùn ojú mi ò sábà gbà. ó ga o ògì ló ń ṣẹlẹ̀ nínú estate náà ṣé pati ni. àánú ò kì í ṣe pati mo kò fẹ́ rí ọ̀rẹ́ mi. wọ́n jẹ́ pati náà náà máa ń ṣe fàájì o. kì í ṣe pati tó bá yẹ pati ni màá pẹ̀yìn dání nà. abiyọ́nkú èdè ìjọ èdè bá mi tí mi ní 1,000 sí fún mi. ìkọ̀ ìfẹ́ bá drop mi máa fẹ́ gun ọ̀kadà àbí kí n gun cab so wọ́n lè ní àwọn èyí tí èmi 1,000 lè rí bá mi tí ìyẹ̀ sí 2,500. wait ẹlẹ́mi iṣẹ́ ò ní mo gbà tí mi ò lè gbé ẹ lọ sẹ́nu wẹ̀ wọ́n ní oṣù máa gbọ̀n kábíà máa wọ táxi máa wọ bọ́ọ̀sì máa gbé débi tó ń lọ tó bá lè ń dúró gan máa tún gbé lọ sẹ́nu wẹ̀ yóò ní nǹkan tí mo ṣe lọ títí náà èmi náà kàn ṣe ìbàjẹ́ ara mi kiri ni. èwo ní bá iṣẹ́ ọ̀wọ́ mi mọ̀ pé ṣe lè sọ pé máa bí mi débi tí mo náà mọ̀. Arẹwà fowó ẹ̀ sápò tó jẹ́ bí ẹ̀ ẹgbẹ́ kò sí rẹpẹtẹ bẹ́ẹ̀. ẹ̀sùn orí mi dùn. fún ti bèbí wọ kí ni fẹ́ máa ṣe tí mi bá gbé débi tó ń lọ bẹ́ẹ̀ ń ṣe tó ju ìgan. ẹ̀wọ̀n ń fa ẹ fọ́ ní gan-an. ní o pẹ́ tí mo lóbìnrin tó fáìn tó yìí. ó kọ́ díẹ̀ gbé ìgbà lórúkọ mi àti ẹ̀sẹ̀ ìfàlàkà. Ìyábọ̀ nìkan náà ń jẹ́. Ìyábọ̀ ṣé kò ṣe Ìyábọ̀ ti bàbá Ìyábọ̀. Ìyábọ̀ ti bàbá Ìyábọ̀. sweet name Ìyábọ̀ dé nice name. tí mo sọ̀rọ̀ sódò ẹ wá bí mi pé kí ló gbé ẹja ńlá ọ̀rọ̀ ń tó dùn ẹja ọ̀sán ọmọ ìbúrú ó lè ju ó bu àyà kò bá jọ ọmọ ọba lóyún máa ń gbẹgbẹ nínú ìmájú nǹkan mi gbé mi kọ kó lẹ́kọ̀ọ́ tí àjọ máa pété máa ti bọ̀ bẹ́ẹ̀ni kìí ṣe gbéyà sí o kó lálẹ́ lò ó kìí lọ síbi tìbí. tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́dá tó lè dájú. ṣé kò sí wàhálà kankan. olùṣọ́ wàhálà wà o mi ò kàn fẹ́ ṣàlàyé mẹ́rin lẹ́ẹ̀kan ni olùṣọ́ mo ní problem tó pọ̀ ni ìyàwó mi níjọ́ kẹjọ tó bímọ tẹ́ à ń ṣe kó mọ́ níjọ́ náà lọ́mọ lọ́ọ̀lẹ̀ lójú abo ni o kọ́ lọ́mọ jẹ́ bánújọ́ papọ̀ má yọ̀ fún wa bó ṣe lọ́ọ̀lẹ̀ báyìí àti ibẹ̀ mo ṣe gbé dé hospital ó ti ń lọ bí ọ̀sẹ̀ mẹ́ta báyìí olùṣọ́ di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ìyàwó mi ò tí ì dá mi mọ̀ mò ń nù lóúnjẹ lórí ìdùbúlẹ̀ ni nítorí wàá bà mí lọ́kàn jẹ́ ni pé àwọn dókítà bá pè mí lónìí wọ́n ní pé wọ́n máa discharge wa pé gbogbo test táwọn ṣe fún ìyàwó mi o àwọn ò mọ ohun tó ṣe gbogbo táwọn dẹ́n lò fún kò response treatment yẹn wọ́n wọ̀ pé kí ni mo fẹ́ ṣe wọ́n bá ní kí n lọ máa gbàdúrà àbí kí n fẹsẹ̀ létọ̀ èmi dẹ̀ lélẹ̀ mi ò ní nǹkan kan ju Ọlọ́run náà ni mo gbọ́kànlé lọ kí wọ́n á bẹ̀yìn olùsọ́kẹ́ ràn mí lọ́wọ́ ojú òní tì í
Ọlọ́run nípa àlẹ́yìn mo ní pé ṣé kí n máa gbé bọ̀ wá sí church. Ṣé ẹ nígbàgbọ́? Bẹ́ẹ̀ni mo nígbàgbọ́. Bíbélì níbi ìwọ bá nígbàgbọ́ bíi hóró mustadi ẹ pàṣẹ fún òkè pé kó ṣídìí kò ní kó ṣídìí sọ́hùn. Tí ẹ bá nígbàgbọ́ àlàáfíà yóò tọ́ ara yàwó á sì fi ẹsẹ̀ méjèèjì rìn. Àfàmọ́ nítorí ayé ti lé nítorí ayé ti lé ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ láyé ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ ní dúníyàn. Ìṣẹ̀lẹ̀ bàjẹ́ ẹ̀sùn. Ti wọ́n ní. Ó yà wájú. Mo ti máa ní. Ó yà wájú. Ṣé bó ṣe ní kò nífẹ̀ẹ́ ní àwọ̀? Mo nífẹ̀ẹ́ náà, ọ̀nà ọmọ ẹ̀ náà. Mi ò nífẹ̀ẹ́ ni màá sọ pé mo nífẹ̀ẹ́. Onífẹ̀ẹ́ mi gidi gan bí ọkàn àbí. Tó bá yẹ kó onífẹ̀ẹ́ mi, mo fẹ́ kó fún mi lówó tó pọ̀ gan-an. Owó. Ìyẹn owó gidi. Yóò ló fẹ́ gan tí mi ò lè fún ẹ. Yóò ní irú ẹ̀fẹ́ náà. Bọ́ọ̀lù òkè tí lè gbà. Owó small yẹn. Òye tó ju owó gan máa ṣe fún ẹ. Ṣé lẹ̀ ni? Mo nílẹ̀. Wọ́n sì fi mí joyè kan láìpẹ́. Ilẹ̀ táwọn kábíyèsí fún mi gan ṣì wà mí. Màá fún ẹ. Bó ṣe plot méjì. Ẹgbẹ́ yẹn ṣílí kan láìpẹ́ rè. A kú ìwé ẹ̀fọ́ ẹ. Ilé ilẹ̀ àti ilẹ̀ kan kó lè gbọ́. Mi ò ṣe sí à, mi ò bẹ ṣeré. Contract fún mi l'Abuja tán ní kí n gba owó kan kí n fi bẹ̀rẹ̀. Èmi ò ní ìdúró owó bẹ́ẹ̀ yẹn. Ó lè fi tún mi lò. Màá fún ẹ, ṣùgbọ́n. Wàá fún mi ní gbogbo ẹ̀. Nígbà náà tó fẹ́ tí mo lè ṣe fún ẹ. Àfún ẹ lé màá fún ẹ lé màá fún ẹ lówó. Small. Tí ẹ bá ní. Ẹ ti ń sọ gbogbo ẹ̀ náà. Ìwọ lákàntì ní gbogbo mi fẹ́ kó owó bẹ̀rẹ̀ sí bàbá ìdẹ́gbà. Ọ̀rẹ́ mi bọ̀ wá. Jẹ́ sọ. Tó bá yàtì kò síbẹ̀, àwọn tó ní ẹrù máa wà pọ̀. Ó máa ń yàn wá. Ṣé màá rí bẹ́ẹ̀ ṣàmà gẹ́tì? Bí mo ṣe sọ yẹn. ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ ní dúníyàn. Àfàmọ́ Ọlọ́run ló lè gbé ní ró. Àfàmọ́ Ọlọ́run ló lè kó níyàn. Nítorí ayé ti lé. Nítorí ayé ti lé. Ẹwàrà máa ń dá o. Ẹwàrà máa ń dá. Alẹ́ kúnkún tó wà lábẹ́ aṣọ. Sátánì. Ta ló ń gbénú òkùnkùn tá a fà sínú ìmọ̀lẹ̀? Sátánì. Ẹ̀rù ẹ̀dá bá mi lọ, mo bẹ̀rù aráyé. Látọjọ́ ìkómọlógún ti bẹ̀rẹ̀. Sátánì. Ìyábọ̀dé olólùfẹ́ mi àná gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí rere àti ọmọ Oòduà rere tọkàntọkàn pàápàá èmi Olúwagbénga mo wá mú ìlérí mi ṣẹ ìwé ilé tí mo ṣẹ̀ṣì láìpẹ́ yìí àti ilẹ̀ méjì ọ̀hún ló wà nínú fáìlì ń bí ọ̀rọ̀ owó ta sọ ó wà ní bínú sọ̀wédowó ẹlẹ́yìí ẹ̀ má bínú olólùfẹ́ mílíọ̀nù 2 àti bíi sílẹ̀ 5 kan lórí ẹ̀ kò tẹ́ bá mi gbà máa tún ṣe jù bẹ́ẹ̀ lọ òun rè kò tó nǹkan kan o ṣe olólùfẹ́ mi.
ìyàwó ṣe jẹ́. See you. Àlékúnkún tó wà lábẹ́ aṣọ. Ta ló ń gbé. Àǹtí Ìyábọ̀. Ẹjọ́ mi kì í ṣe Ìyábọ̀ bóyá ìjọ mi ni o. Ojú mi méjèèjì owó ọ̀tọ̀ mi jẹ. Mo ní mi ò kì í ṣe Ìyábọ̀. Àǹtí Ìyábọ̀. Èwo ló dé gan? Ẹ̀dẹ̀ fi mi pa kí ni gbogbo eléyìí náà. Ọ̀sẹ̀ torí ọkùnrin sì rẹ̀ fẹ́ máa dìrẹ́ mi. Abáyọ̀ ń gbé mi sọ́ọ̀kì nìkan. Mo ní mi ń ṣe Ìyábọ̀ ẹ̀dẹ̀ ṣáà. Mo ní Ìyábọ̀ ní yín. Ẹ̀ẹ́dẹ̀ ní wọnú mọ́tò nígbà ẹ̀. Mo ní Ìyábọ̀. Ó dà wọ́n. Ṣé wọ́n ti Ìyábọ̀ òde ara àti ìrẹ̀? Mo ní mi ò kì í ṣe Ìyábọ̀. Ó bá mi létí. Ìyábọ̀. Ó bá mi létí. Ọ̀nà ṣó mọ́ báyọ̀ rí nù. Ẹ máa gbà mí ni màá mọ́ rí yín mọ̀ pé yín máa bèrè bẹ́ẹ̀ o. Ó ní Ìyábọ̀ mi ìjọ kí n ṣe Ìyábọ̀. Èmi mọ́ rí o. Ó ṣọ́ọ̀bù náà ni máa ń jọra ẹ̀rọ náà. Ó sún mi. Ẹ ṣe ní nǹkan tó ṣẹlẹ̀ lé ní. Nǹkan méjì ló ti yà mí lẹ́nu nítorí pé ó yẹ kí n padà sílé ni. Ẹ wò wọ́n kú. Ẹ bá mi wo 1000. Ẹ gbọ́ ṣé fèkì. Ilé ò ṣe fake, ilé ò ṣe fake. Ojú màá ní. N bá fẹ́ fi rajà ọ̀nà bá ní fèkì ni. Nǹkan embarrassment ní oṣù ẹ̀sìn kò ló yẹ kí n padà sílé ni. Bí báyìí pé ibi tí mo lọ wà important. Máa padà sílé ni. Ẹ wo ṣé ìfọ̀nìjà rẹ̀ ẹ ṣe. Àlékúnkún tó wà lábẹ́ aṣọ. Bọ́jà náà ni máa gbé mi dé. Ọ̀rọ̀ àmọ́ kẹ́kẹ́ tó dé, máa gbé bẹ̀, máa gbé bẹ̀. Ẹ̀gbọ́n mi, má bínú o, kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi rárá, fẹ́ kí àǹtí Ìyábọ̀ wà jókòó wa. dákun fún alájọ bíbí ọ kí ló ṣẹlẹ̀. Bùrá mi mẹ́wàá dé o, mẹ́wàá dé. kí ló ṣẹlẹ̀. Mo rí àǹtí Ìyábọ̀ ní àná. Àǹtí Ìyábọ̀ o, báwo ni iṣẹ́ wa ókè o, kí n dẹ̀ kí wọn ọ̀tẹ̀ bá ṣe snub mi. Ọkọ̀ ṣe bí ẹ bá ọmọ mi rí ni, ìyẹn nìkan kọ́, àníkà má wọnú mọ́tò yìí, ẹ má wọnú mọ́tò yìí, ó lè gbá mi lójú nìyẹn. Jídé ọ̀rọ̀ ẹlẹ́dàá mi kí ló dé wọ́n kò sí mi nìkan ni ara ìyàwó rẹ̀ ọ̀yá àbúrò ẹ̀ tún ya wèrè. Bọ̀dá mi, mo ya wèrè. Jídé Èmi Jídé ya wèrè, mo ya wèrè bọ̀dá mi. nísùúrù dákun má pariwo. Àbọ̀dá mi láì kan náà ń ṣe yìí. má bínú. Ṣé kí n lè rí nǹkan tí ò dáa kí n bá lè sọ fún yín? Àní mo rí àǹtí Ìyábọ̀ pẹ̀lú ojú mi méjèèjì báyìí. dákun ṣe sùúrù sọ pé fúláàtì kọ́ mò ń gbé o ilé ìkọjú sí mi kọjú sí mò ń gbé má jẹ́ wọ́n mọ̀ pé mi nìkan wọ́n wà máa kí fún aburú ojoojúmọ́ dákun ṣé bí mo para rẹ̀ ò yá oníkan náà tó tún máa rọrùn sùn ló tún pariwo dákun mo fọ́ náà bá bẹ̀ ọ́ mo fọ́ alájọ bíbí ọ̀ dákun ṣe sùúrù. Bọ̀dá mi ẹ máa gba gbogbo yẹn gbọ́mọ́. Àǹtí Ìyábọ̀ ń pretend ni, kò sí nǹkan tó ṣe. Àní mo pàdé àǹtí Ìyábọ̀ báyìí, mo ooo. Jídé ṣé bọ́tí nìkan ló mú tó ti fi gbókun ni. Èmi mú gbógbóra mi. kí ni kọ́lọ́ àga yìí. Bọ̀dá mi láago mélòó, ṣòkòtò black lẹ́wọ̀, singlet white lẹ́wọ̀ yìí, alágo mélòó lẹ́ bẹ̀rẹ̀ lé lọ́wọ́ mi. kò mú ọdẹ bẹ́ẹ̀ ó ti yé mi dákun bọ́ àgọ́ ọwọ́ ẹ̀ wá dákun. Bọ̀dá mi, ṣé gbọ́ nǹkan tí mo ń sọ ni? mo òótọ́ ni orí èmi ká tiẹ̀ sọ wípé ó ti ní láti máa gbá Jídé létí òdòdó bó ti délé òun náà ṣàlàyé fún mi ó ti gbọ́ dákun. Bọ̀dá mi ẹ ti ń káàntó ọ̀rọ̀ mi sí nǹkan mi. nǹkan àti ọmọ ló fòjá. No. ọmọ àti tí o bọ̀dá mi no, bọ̀dá mi no. òyìnbó dé. Bọ̀dá mi ẹ fi mi lé àmì láì gbogbo nǹkan tẹ̀ ń ṣe ìjáde yà. Àfà.